Mo kí gbogbo wa nílé lóko ní àkókò yìí tíbi tí ẹ ti ń gbọ́ wa lọ́kùnrin lóbìnrin a kí gbogbo wa a dẹ̀ kú àkókò lẹ́ǹtì tí a wà yìí a fẹ́ lọ nínú orin àti àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ nínú àkókò lẹ́ǹtì yìí tí a fi máa fi bá gbogbo wa sọ̀rọ̀. Kí la fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní ìrètí ògo, that is the hope of glory. A dẹ̀ máa kọ àwọn orin tó bá ọ̀rọ̀ yẹn lọ gẹ́gẹ́ bí àkókò tí a wà yìí. A mọ̀ wípé gbogbo nǹkan ó jẹ́ ohun tó rọrùn kí a má sọ mí tó jẹ́ wípé oníkálukú ó ń fi òye àti ọgbọ́n àti ìtiraka láti lo ìrìn àjò ẹ̀. Mo dẹ̀ gbàládùra wípé ìrìn àjò yìí tá à ń rìn yìí ẹ̀mí wa ò ní bọ́ sí i. Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn fún oníkálukú wa. Ọlọ́run á fara dẹ̀ wá níbi tó kù fún oníkálukú wa láti gbẹgbẹ́ pé láti tó ìpele tí a nílò. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àkókò àánú tá a wà yìí kò ní lọ lásán nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àmín. Ẹlẹ́ṣẹ̀ kan ń bẹ tó ń fàánú àti dáríjì lónìí. Fi ayọ̀ gbà yín tá a mú wá. Jésù ń kọjá lọ níhìn-ín. Bọ̀ wá pínfẹ́ àti àánú. Dáríjì àlàáfíà. Bọ̀ wá yọ lọ́kàn ẹlẹ́ṣẹ̀ ìrora tí ó ṣí. Jésù ń kọjá lọ lónìí. Gbàgbọ́ gbà tó wà nítòsí. Ṣọ̀kan rẹ̀ payá láti gbà. Torí Jésù ń kọjá níhìn-ín. Ó ń kọjá níhìn-ín lónìí. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 5. Ó ní nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró de ìrètí ògo. Bí èmi àti yín bá ṣe ṣí ọkàn wa payá tá à ń dúró de ìrètí ògo Ọlọ́run alààyè nínú ayé wa. Ẹlòmíràn tiẹ̀ ti gbọ́ àwọn messages, àwọn ọ̀rọ̀ tán ti sọ, àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ fún wípé yóò dára fún. Ṣùgbọ́n ó wò wípé ìgbà wo ni àkókò máa dé? Ìgbà wo ni ìrètí yẹn máa wá sí ìmúṣẹ? Ìgbà wo ni májẹ̀mú yẹn máa wá sí ìmúṣẹ nínú ayé òun? Ó ní Jésù, orin yẹn sọ pé Jésù ń kọjá lọ níhìn-ín. Lónìí gbàgbọ́ nígbà tó wà nítòsí. Ṣí ọkàn rẹ payá láti gbà. Torí Jésù ń kọjá níhìn lónìí. Ó ń kọjá níhìn. Màmá, bàbá, ẹ má jẹ́ kí àkókò yìí kó kọjá wa. Àkókò àánú ni a wà. A lè ṣí ọkàn wa payá, a lè gbà á ní àdúrà. Bí àwẹ̀ tí ń lọ pẹ̀lú, a lè fi àwẹ̀ rin ìrìn àjò yẹn kí a sọ fún Ọlọ́run ká fi rán létí. Ó ní ọmọ a lè béèrè ẹja lọ́wọ́ bàbá rẹ̀ kó gbé ejò lé lọ́wọ́, tàbí kó béèrè àkàrà kó gbé òkúta lé lọ́wọ́. Ẹ jẹ́ kí a ní ìrètí nínú Ọlọ́run wípé nípa ẹ̀mí wa kí a fi ìgbàgbọ́ dúró de ìrètí ògo rẹ̀. Olùgbàlà, gbóhùn mi. Olùgbàlà, gbóhùn mi. Gbóhùn mi. Gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Èmi ṣẹ̀ ṣùgbọ́n ó kú. Ìwọ kú. Fi àánú rẹ pa mí mọ́ níbi àgbélébù. Olúwa jọ̀ọ́ gbà mí kí o bí ọ nínú
torí kí má bá ṣègbé. Mo bẹ̀bẹ̀, ìwọ ni ọ̀nà ìyè níbi àgbélébù. Gbàgbọ́ ló lè fún wa ní dáríjì. Mo fi gbàgbọ́ rọ́mọ níbi àgbélébù. Olúwa jọ̀ọ́ gbà mí kí o bí ọ nínú mọ́. Alábùkún gbà mí níbi àgbélébù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe sọ, ó ní olùgbàlà gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Ẹ̀ṣẹ̀ wa ó lè jẹ́ ohun tó ń dí ìlérí yẹn lọ́wọ́ tí ò jẹ́ kí ìrètí yẹn kó wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí àkókò tí a wà yìí, àkókò tí a máa ń túbá níwájú Ọlọ́run ni, tí a máa ń bá Ọlọ́run sọ̀rọ̀ wípé kó dáríjì wá gbogbo àwọn àṣedédé wa èyí tí a ti ṣe ní ìbábá ní ìkọ̀kọ̀. Kí àwọn májẹ̀mú kó tí lè wá sí ìmúṣẹ nínú ayé wa, a gbọ́dọ̀ lọ jáwọ́ jọ̀wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa, ká túbá, ká gbà wípé ẹlẹ́ṣẹ̀ ni wá, yóò sì gbà wá. Gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà tí a bá padà wá wípé bàbá, mo gbà wípé mo ti ṣẹ̀ sí ọ, Ọlọ́run ṣetán láti gbà wá, á fà wá wọlé gẹ́gẹ́ bí ọmọ, á sì ṣe àjọyọ̀ lórí wa. Ó ní ìgbàgbọ́ ló lè fún wa ní ìdáríjì. Mo fi ìgbàgbọ́ rọ̀ mọ́ ọ níbi àgbélébù. Gẹ́gẹ́ bí a ṣe ń fi ìgbàgbọ́ rìn, kí àwa náà máa rántí bí a ṣe ń gbé ìgbésẹ̀ wa. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò sì tún ìgbàgbọ́ wa ṣe. Bàbá, jọ̀ọ́ rántí mi nílé mímọ́ lókè. Bàbá jọ̀ọ́ rántí mi nílé mímọ́ lókè. Jọ̀ọ́ gbà mí kí jẹ́ tìrẹ sílé mímọ́ lókè. Olúwa rántí mi. Olúwa rántí mi. Gbà tó bá déjọ́ máa ré. Olúwa rántí mi. Olúwa rántí mi. Gbà tó bá dé ìjọba rẹ, Olúwa rántí mi. Ìrònúpìwàdà ní Kristi ń fẹ́ wá fún. Ká lè ní ayọ̀ kíkún nílé mímọ́ lókè. Olúwa rántí mi. Olúwa rántí mi. Gbà tó bá déjọ́ máa ré. Olúwa rántí mi. Ó ní ẹlẹ́ṣẹ̀ jọ̀ọ́ ronú kákòókò tó kọjá. Àkókò kọjá fólè tó wà lọ́wọ́ sí. Olúwa rántí mi. Olúwa rántí mi.
Olúwa rántí mi. Gbà tó bá déjọba rẹ̀, Olúwa rántí mi. Nígbà tí a bá ti túbá níwájú Ọlọ́run, ìgbà yẹn là á máa sọ fún yín pé kó rántí wa. Kò ní bá ti ṣe ìrìn àjò tá a ti rìn, kò ní bá ti ṣe ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, kò ní bá ti ṣe ẹ̀ṣẹ̀ àjogúnbá tá a bá. Nígbà tí àwa fúnra wa tí a bá ti túbá níwájú rẹ̀, Ọlọ́run ṣetán láti gbà wá, láti tún kádàrá wa yẹn ṣe, láti tún májẹ̀mú yẹn, láti tún rìn níhù, láti tún ṣe nínú ayé wa. Nígbà tí àwa fúnra wa tí a rántí wípé àwa fúnra wa a ní láti túbá tọkàntọkàn níwájú rẹ̀, ó ṣetán láti gbà wá, láti ṣe ohun tuntun nínú ayé wa, láti tún ayé wa ṣe. Aláìmọ̀ ni mi, Ọlọ́run Olúwa. Aláìmọ̀ ni èmi, Ọlọ́run Olúwa. Èmi yóò gbọ́dọ̀ súnmọ́ tèmi tẹ̀rù ẹ̀ṣẹ̀, ẹ̀rù ẹ̀ṣẹ̀ yìí gbà. Ọkàn búburú mi yóò wá sí ti burú tán lójú rẹ̀ mímọ́ ni. Èmi yóò wá sí kú ní aláìnírètí. Mo ra ayọ̀ nínú ikú rẹ̀, ó tó ṣì bèmí. Ó sọ wípé ẹ̀jẹ̀ ni tí ó ta, tí ṣoore ọ̀fẹ́ rẹ̀ léwé léṣe tó burú jù lè mọ́kàn lílera. Wá ní mo wólẹ̀ lẹ́sẹ̀ rẹ̀, jọ̀ọ́ kó dáríjì mí. Ní ilé mi yóò wà títí, wọ́n yóò wí pé dìde. Ẹ jẹ́ ká rántí Hánà ní Ṣílò. Nígbà tó lọ sí Ṣílò, ó kúnlẹ̀, ó túbá níwájú Ọlọ́run. Ó ní mo wólẹ̀ lẹ́sẹ̀ rẹ̀, ó túbá, ó ní ìwọ Ọlọ́run ò bá tiẹ̀ ṣe yìí fún mi, kó tiẹ̀ fún mi ní ọmọ, kó ṣe léyìí fún mi níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká rántí pé ó ti máa lọ sí Ṣílò yẹn tipẹ́tipẹ́ ní àìmọye ọdún tí ìyè ò ṣí, ṣùgbọ́n ìjọ tí ìyè ẹ̀ ṣí wípé ṣe ló yẹ kóun túbá níwájú Ọlọ́run, kóun béèrè ní ọwọ́ Ọlọ́run. Ìjọ yẹn ló ṣe tí Ọlọ́run sì dáhùn àdúrà ẹ̀. Mo gbà ládùúrà fún wa wípé okun àtagbára àti ọgbọ́n àti ìmọ̀ àti òye tí ìyè wa máa fi ṣí, tá ó mọ àkókò tó tọ́ láti súnmọ́ Ọlọ́run, láti béèrè ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Torí pé tí àwa fúnra wa ò bá dìde ní àkókò, ìlérí yẹn máa falẹ̀. Tí àwa fúnra wa ò bá dìde ní àkókò, májẹ̀mú yẹn ó lè dàbí wípé kò lè wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tí ìyè wa bá ṣí ní àkókò tó tọ́, májẹ̀mú yẹn á wá sí ìmúṣẹ nínú ayé wa ní àkókò tó tọ́ fún ayé wa. Mo sì gbà ládùúrà wípé agbára tó máa ń jẹ́ kí májẹ̀mú wá sí ìmúṣẹ nínú ayé ènìyàn, tí ìrètí wa ò fi ní pẹ́, kí ìlérí yẹn tó wá sí ìmúṣẹ, kí Ọlọ́run kó pe wo ẹnìkankan wa. Àárẹ̀ mú ọ, ayé sú ọ, làálàá pọ̀ fún ọ. Jésù ní wá sọ́dọ̀ mi kó o sinmi. Àárẹ̀ mú ọ, ayé sú ọ, làálàá pọ̀ fún ọ. Jésù ní wá sí ọ̀dọ̀ mi kó sinmi.
wá sọ́dọ̀ mi kó sinmi. Àárẹ̀ mú ọ, ayé sú ọ bí, làálàá pọ̀ fún ọ. Jésù ní wá sọ́dọ̀ mi kó sinmi. Àbájọ tí Bíbélì fi sọ wípé Matthew 7:7 ó ní kanlẹ̀kùn a ó ṣí, ó ní béèrè a ó fi fún ọ. Ọ̀rọ̀ yẹn tó sọ wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹrù wíwo lé lórí, ó ní èmi yóò fún ọkàn yín ní ìsinmi. Kóhun ló pè mí, àmì wo ló fẹ́ fi mọ̀ wípé òun ló sọ májẹ̀mú yẹn fún ọ, wípé òun ló ṣe ìlérí fún ọ. Ó ní àmì ìṣó wà lọ́wọ́ àti ẹsẹ̀ rẹ̀, àmì wà lára Jésù. Ó ní pé ẹ béèrè ẹ̀yin yóò sì rí gbà, yóò fi àmì yẹn hàn nígbà tí ó bá tó àkókò. Ìyẹn ni wípé tí ìyè wa yẹn tó bá ṣí ní àkókò, Ọlọ́run á dá wa lóhùn ní àkókò wa ní kíákíá. Àkókò yẹn ò sì ní falẹ̀, májẹ̀mú yẹn ò sì ní falẹ̀. Àbájọ tó rìn yẹn fi sọ wípé Jésù ìwọ ọba mi, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, láyé yìí n kò lẹ́nìkan, lẹ́yìn rẹ wọ ọba mi, torí náà gbé mi lékè, gbé mi borí ọ̀tá mi. Jésù ìwọ ọba mi, ni mo gbẹ́kẹ̀lé, láyé yìí kò lẹ́nìkan, lẹ́yìn rẹ̀ wá bá mi, torí náà gbé mi lékè, gbé mi borí ọ̀tá mi. Ìwọ ti wò pé ọ̀tá ló ń dínà ire yẹn, tàbí ègún ìdílé ló ń dí ọ̀nà ire yẹn. Ta ló lè ké pè ní àkókò tó bá bára ẹ ní ìkóríta kò yé mi? Jésù ló lè ké pè. Jésù Kristi olùbánidámọ̀ràn, ọba tó máa ń pọnni tí ọ̀já ò kì í jábọ́. Ó ní gbé mi lékè, mo fẹ́ bẹ́ẹ̀. Gbé mi lékè, mo fẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá agbára gbogbo, ipa ọ̀tá kò tó kàn níwájú agbára rẹ̀. Torí náà ẹlẹ́dàá mi, wọ́n ti wá káyé tó wá, wọ́n ti wá kọ́run tó wá. Torí náà Jésù tèmi, jẹ́ kó láàárẹ̀ fún mi, tó bẹ́ẹ̀ tèmi náà yóò rí. Tí ìwé Sáàmù fi sọ fún wa wípé ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ó ní ó da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ó ní nítòótọ́ ìrì àtàánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo.
tí o bá ti ní ọ̀rọ̀ yìí ní ọkàn rẹ wípé Olúwa tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú rẹ lójú àwọn ọ̀tá rẹ, ó tún wá da òróró lé ọ lórí, ó ti dájú wípé kò sí ogun kan tó lè borí agbára Ọlọ́run alààyè, kò sí ogun kan tó lè borí ìṣẹ̀dá rẹ. Kìkì wípé kó o súnmọ́ Ọlọ́run ní àkókò tó tọ́, kí ìyè rẹ kó ṣí ní àkókò tó tọ́ láti bá Ọlọ́run rẹ sọ̀rọ̀, láti bá Ọlọ́run rẹ làjà. Má bá ẹlẹ́dàá rẹ jà, bá ẹlẹ́dàá rẹ làjà kó o sì túbá níwájú rẹ kó o bá sọ̀rọ̀, yóò sì dá ọ lóhùn, yóò ṣohun tó ṣe tìrẹ ní àṣepé. Olúwa, èmi ṣàtìgbóhùn rẹ̀, ó sọ ìfẹ́ rẹ̀ sí mi, ṣùgbọ́n mo fẹ́ ǹdè nápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ súnmọ́. Olúwa, èmi ṣàtìgbóhùn rẹ̀, ó sọ ìfẹ́ rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ ǹdè nápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ súnmọ́. Fọ̀ mí mọ́ra Olúwa nígbà gbélébùú tó kù. Fọ̀ mí mọ́ra Olúwa nígbà jèrè tó níyè. Olúwa, èmi ṣàtìgbóhùn rẹ̀, ó sì gbọ́ májẹ̀mú yẹn tipẹ́tipẹ́. Pẹ̀lú ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù, májẹ̀mú yẹn á wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Májẹ̀mú ọjọ́ pípẹ́ tó o ti ń gbọ́ yẹn, èyí tó fún ọ ní ìpòrúurú ọkàn, èyí tó wá dàpọ̀ mọ́ ìrìn àjò àkókò tí a wà yìí, tó wá bára rẹ ní ìkóríta kò yé mi mọ́. Ní àkókò yìí, Ọlọ́run yóò kọjá lọ síbẹ̀, yóò sì dáhùn sí ohun tó ń jẹ títí rẹ̀. The divine intervention of the Lord will come to your aid. Yóò sì gbà ọ́ là, yóò tún ayé rẹ ṣe, yóò gbé ọ lékè. Òní bá ti ṣe ohun tó jẹ́, Ọlọ́run yóò mú ọ tayọ gbogbo ìṣòro tó ń là kọjá. Ayọ̀ mímọ́ ti wákàtí kan tí mo lò níbi tẹ̀rẹ̀. Gbàmúgbàdúrà sí Ọlọ́run tí a sọ̀rọ̀ bí ọ̀rẹ́. Fọ̀ mí mọ́ra Olúwa nígbà gbélébùú tó kù. Fọ̀ mí mọ́ra Olúwa nígbà jèrè tó níyè. Orin yẹn sọ wípé ẹlẹ́ṣẹ̀ mo fẹ́ òǹdè, mo fẹ́ dòmìnira, aláàárẹ̀ mo fẹ́ sinmi. Ọlọ́run ṣàánú fún mi. Ẹlẹ́ṣẹ̀ mo fẹ́ bùkún, òǹdè mo fẹ́ dòmìnira, aláàárẹ̀ mo fẹ́ sinmi. Ọlọ́run ṣàánú fún mi. Ó ní ire kan èmi kò ní, ẹ̀ṣẹ̀ ṣàánú yí mi ká. Èyí ni kọ̀lẹ̀bẹ̀ mi. Ọlọ́run ṣàánú fún mi. Ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ ọkàn kò gbọdọ̀ gbójú sókè. Ìwọ ṣàmọ̀ ẹ̀dùn mi. Ọlọ́run ṣàánú fún mi. Pẹ̀lú ìgbàgbọ́, ó yóò gbà ọ̀rọ̀ mi ró.
nítorí tìrẹ nìkan. Ọlọ́run ṣàánú fún mi. Òun ò gba ọ̀rọ̀ rẹ rò. Kò sí bó ti lè rí, kò sí bó ti lè jẹ́. Tí o bá lè ṣe ọkàn rẹ payá, á gba ọ̀rọ̀ rẹ rò. Ó ní etí òun adi tí òun ò fi gbọ́ rí. Ó ní ọwọ́ òun kò kúrú láti gbani. Nítorí náà, bó o bá ṣe tú ọkàn rẹ palẹ̀ sí Ọlọ́run síwájú rẹ̀, òun ló ṣe máa gbọ́ ọ̀rọ̀ rẹ rò. Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó dàbí àwọn ènìyàn mi tó ṣì béèrè. Wọ́n gbàdúrà wọn ò rí àmì àdúrà nítorí pé wọ́n ṣì béèrè. Béèrè ní àkókò tó tọ́. Béèrè ní àkókò tó wọ̀. Ọlọ́run yóò sì dá ọ lóhùn torí pé ọlọ́wọ́ gbọgbọrọ ni èyí tó máa ń yọ ọmọ nínú ọ̀fìn. Tó bá lè bọ́ Ọlọ́run rẹ sọ, rántí Jábésì. Ó ní bàbá ìwọ bá jẹ́ bùkún mi ní tòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá. Ọlọ́run sì bùkún rẹ̀. Ó sọ agbègbè rẹ̀ di ńlá. Ó sì lẹ́hùn kí àkókò yẹn tó. Ọlọ́run mú ìlérí yẹn ó mú wá sí ìmúṣẹ. Ǹjẹ́ a ti sọ orúkọ rẹ ní ìkábódú bí? Wípé kò sí ìrètí fún ọmọ, pé kò sí ògo fún ọmọ. Orin yẹn ní pé òun yóò gba ọ̀ràn rẹ rò. Òun ni alágbàwí rẹ. Nítorí tirẹ̀ nìkan. Ọlọ́run ṣàánú fún mi. Àkókò àánú la wà. Yóò sì ṣàánú fún ọ. Torí pé ó ní èmi yóò ṣàánú fún ẹgbẹgbẹ̀rún àwọn tí èmi yóò ṣàánú fún. Mo gbà á ládùúrà fún ọ lónìí. Wípé nínú àwọn ẹgbẹgbẹ̀rún ènìyàn tí Ọlọ́run máa ṣàánú fún, Ọlọ́run yóò kà ọ́ mọ́ wọn. Nínú àwọn ẹgbẹgbẹ̀rún ènìyàn tí Ọlọ́run yóò gbé dìde, Ọlọ́run yóò kà ọ́ mọ́ wọn. Ó ní pé ẹ̀wá yóò dàbí gítà gbìn sétí podò. Ìwé Sáàmù orí 1. Ó ní tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ó ní ewé wa kì yóò rẹ̀, àti ohun tí a bá ṣe ni yóò máa ṣe déédé. Mo gbà á ládùúrà, igi rẹ̀ tí a gé lórí, omi Ọlọ́run alààyè yóò bọ́ sórí rẹ̀ lónìí, ewé rẹ̀ yóò tún sọ. Ó ti wò wípé kò sí ìrètí mọ́. Ó ti wò wípé kò sí ọ̀nà fún ọ láti rìn mọ́. Ní òní, omi ọ̀rọ̀ Ọlọ́run tó bọ́ sórí tìta lónìí àti orin yìí tó jáde lónìí yóò wọnú ayé rẹ. Yóò jẹ́ kí ayé rẹ kó mú èso rere jáde. Àyípadà rere á sì wọnú ayé rẹ. Yóò tún ayé rẹ ṣe, yóò tún ilé rẹ ṣe, yóò tún iṣẹ́ rẹ ṣe, yóò tún ọ̀nà rẹ ṣe. Mo ti ní Jésù lọ́rẹ̀. Iyebíye ló jẹ́ fún mi. Ó nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Mo ti ní Jésù lọ́rẹ̀. Iyebíye ló jẹ́ fún mi. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní ìtọ́nà ìpàdé. Nínú rẹ̀ ni mo rí. Ìwẹ̀nùmọ́ àti ìmúláradá. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kí n kó ẹrù mi ló mú lórí. Òun ní ìtọ́nà ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Ó ní mo kó ẹ̀dùn mi tọ̀ wá. Mo kó ẹ̀dùn mi tọ̀ wá. Gbogbo bànújẹ́ mi gbàdánwò. Òun ló di agbára mi. Mo ní tẹ́lọ́rùn nínú rẹ̀. Mo kò ní ṣàṣìlẹ̀. Yóò sì fi agbára rẹ̀ dáàbò bò mí. Ayé lè kọ̀ mí sílẹ̀. Èṣù lè tọ́ mi jẹ nípa Jésù. Òde láì lè rí. Òun ní ìtọ́nà ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Ó lóun kì yóò fi ọ́ sílẹ̀. Òun kì yóò fi mi sílẹ̀. Kò sí jẹ́ tàmí nù. Ìfẹ́ rẹ̀ lèmi ò ṣe títí dópin. Bí mo wà láfonífojì, èmi kì yóò bẹ̀rù. Oúnjẹ ọ̀run ni
mi ló jẹ́ kọrin. Olùtùnú mi ló jẹ́ nínú gbogbo wàhálà. Ó ní kí n kó ẹrù mi lé wọn lórí. Òun ní tọ́nà ìpàdé ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Ayé lè kọ̀ ọ́ sílẹ̀. Èṣù lè tàn án jẹ, ẹbí lè ti ta ọ́ nù pé tàbá kúkú dọ́dẹ̀ kò sí náà ni. Kò kí ń sí. Ọmọ ní kò sí náà ni àfẹ́ mọ́jọ́ tó àti ẹ̀mọ́jọ́ tó máa tó ní. Ṣé wọ́n ti pẹ̀gàn ẹ́? Wọ́n ti fi ẹ̀ṣẹ̀ sìn. Òun ni ìtànná ìpadò. Òun kì yóò fi ọ́ sílẹ̀. Yóò sì máa tọ́jú ẹ. Máa tọ́jú mi Jèhófà ńlá. A máa tọ́jú ẹ. A tọ́jú ẹ ní gbogbo ìgbà lójú ọ̀run lójú ayé. A kọ́ ọ, a gbé e lékè. A sọ̀rọ̀ rẹ dayọ̀. Gbogbo ibi táyé ti gàn án. Gbogbo ibi táyé ti fi ọ́ ṣẹ̀sín ẹlẹ́yà. Láti ìpele ibi tó ti bẹ̀rẹ̀ dé ìpele tí ìrìn àjò yẹn dé. Láti wákàtí lọ Ọlọ́run tó máa ń pabídà tó máa ń sọ ibi dire. Ó kọjá lọ síbẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní tún ayé rẹ̀ ṣe. Ó ní àyípadà rere wọnú ayé rẹ̀. Máa tọ́jú mi Jèhófà ńlá. Máa tọ́jú mi Jèhófà ńlá. Èrò láyé òṣì yìí. Èmi kò nà kú ìwọ ni. Fọwọ́ agbára dì mí mú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run máa bọ́ mi títí láéláé. Ìwọ tó nígbàgbọ́ nínú Ọlọ́run nìyẹn wípé ó lè ṣe ìyanu fún ọ. Wípé yóò bọ́ ọba tó fi búrẹ́dì àti ẹja wẹ́wẹ́ bọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹgbẹgbẹ̀rún ènìyàn yóò bọ́ ọ yó lónìí láti wákàtí yìí lọ. Ire èyí tí ò bọ́ ọ yó, ayọ̀, ìbùkún, ìgbéga èyí tí ò bọ́ ọ yó, tí wàá fi ní ànító àti àníṣẹ́kù yóò fi jogún fún ọ lónìí. Ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn ìsun ògo ni. Orísun ìmárale. Ṣílẹ̀kùn ìsun ìgo ni, orísun ìmárale. Máa tọ́jú mi Jèhófà ńlá. Èrò sì kàn. Ojú rere rẹ̀ kì í padà kí yóò sì kàn. Nípa ìfẹ́ ló bá. Àwọn lẹ́jẹ̀ tó wọ́ wá sàn gbígbélé dídí ọ̀rọ̀ ọ̀fẹ́ agbára lọ́wọ́ tó ń gbà ní kò lè sí kan. Ọjọ́ ọ̀la yìí ó dára kí yóò sì kan.